Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo ki gbogbo eyan mo ya mi papapata ni le loko leyin odi. Nibi ki bi te tin gbo mi, te tin wo mi. Eyin ti e ngbo mi ti e lanfani ati ri mi ateyin te n ri mi. Te lanfani ati gbo mi ateyin te ri mi te se ngbo mi mo ki gbogbo wa o. Aye oni pogo are mo wa lara pelu ogbo Olorun. Àwọn àgbàbọ̀ ní kò sí ta mú wáyé kò sí ta máa mú lọ a ó sì béèrè gbogbo bí a bá ti ṣe sí ọba tó dá wa ló ń sọ bẹ́ẹ̀ bóun ó béèrè torí gbogbo nǹkan tá a bá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní bẹ jẹ́ pé wọ́n ti bo irí ayé rẹ̀ mọ́lẹ̀ tí ó sì mọ̀ ẹni irí rẹ̀ bá ti wá bò àwúre náà ni ó lò ẹni a ti borí ayé rẹ̀ atúndè náà ni ó lò ẹni a ti borí ayé rẹ̀ àwẹ̀nù náà ni ó lò ní bẹ nínú yìí tó kájú ẹ̀ lẹ́ẹ̀kan náà nínú tọ́lọ̀ ń fún àwọ̀ ẹ̀dá ń bẹ nínú yìí tó kájú ẹ̀ téèyàn ó lò bí ẹ̀mẹ̀jẹ̀ ẹ̀mẹ 21 àti oní 21 ni àtẹ́lẹ́ẹ̀kan ṣoṣo ni àtẹnílò lóṣù kan ni kásá ti bọ́ nínú ogun yìí náà ni ọlọ́run kò sẹ́ni tí ò lógun ọlọ́run jẹ́ gbogbo owó bọ́ ńbẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá lórí ìkànnì yìí o bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣíẹ̀ rẹ̀ tẹ́ ń láìkì ẹ̀ tẹ́ ẹ̀ dẹ̀ ń kọ́mẹ́ǹt àdúpẹ́ fún yín àmọ́ ẹ mọ̀mọ́ ṣíẹ̀ rẹ̀ mọ̀mọ́ láìkì ẹ mọ̀mọ́ kọ́mẹ́ǹt lásán ẹ mọ̀ dán wò kódà kò sí bẹ́yàn ṣe lè yọ lórí ibú tó tó yẹ yọ lò sí tó àwọn nǹkan tá à ń filẹ̀ yóò di dèdè tiẹ̀ náà tó ń ṣe ń bẹ̀ èyí tó bá ní mọ́jẹ̀mú ẹgbìyànjú ẹ̀san mọ́jẹ̀mú ẹ̀ gbogbo nǹkan tá a bá ń se tẹ́lẹ̀ náà sàárà gbọ́dọ̀ wá ń bẹ̀ àwọn ará john tí wọ́n gbé mọ́jẹ̀mú kalẹ̀ kán lè bá àmọ́ yìí nǹkan ní àmọ́ àwọn ti sọ ọ́ dóòsà ọlọ́run ti sọ ọ́ dàṣẹ́ ọba mi roko ọba mi kọlẹ̀ ń gba ọtí lọ́wọ́ rẹ ń gba ẹgbàá kan lọ́wọ́ rẹ ń gba ìpínlẹ̀ lọ́wọ́ rẹ mọ́jẹ̀mú gbà náà lọ́run nù ṣùgbọ́n náà sì ṣe kọ́nù wínú torí pé tó fún wọn bóun náà ṣe fún wọn nù bá ṣe gbà nù báwọn náà sì ṣe máa fún yàn nù tó bá wá ní mọ́jẹ̀mú wọ̀ tó bá lágbára àti gbà kò nídìí kọ́ béèbú níta bá pè ní mọ́jẹ̀mú wọ̀ tó bá ti lágbára àti sán ó bẹ́tà kó kúkú filẹ̀ kó fi lágbára rẹ̀ tó bá ti pè ní mọ́jẹ̀mú kìí ṣe àjẹ́gùn là ń sọ tó bá yẹ pé jẹ́gùn ni ìjẹ́gùn kékeré kò yìí sì pọ̀ jù tó ti yé báwọn ìjẹ́gùn kékeré kìí pọ̀ jù so lábẹ́ ó bá ṣe lè wù kó rí ọba tó niwá kó má dà wá láàmú ọba tó niwá kó má fara niwá àwọn nǹkan tá à ń ṣe náà tó bá ní mọ́jẹ̀mú náà ẹ ṣá kó owó lọ ìdí èròjà rẹ ẹ lọ rà á náà ni láti ti san tó bá ní mọ́jẹ̀mú lórí òun n tó bá kú ń bẹ́ẹ̀ ẹ gbọ́ kìí ṣe pé mọ́jẹ̀mú tẹ̀sán lórí ẹ̀ òun la fi ń jẹun àbí la fi ń kọ́lé kó òun kọ́ la fi ń go mọ́tò àbí la fi ń repo sí òun sì kọ́ la fi ń bọ́ ẹbí bọ́ ara àfẹ́ kẹ́ ẹ sowó lófò ni ẹ̀yin tẹ́ bá ṣe tá àti sowó lófò bàbá ti ní mọ́jẹ̀mú kan tẹ bírí iye tán tà á rè tẹ ní iye tẹ nínú àwa náà mọ̀ gbà lọ́wọ́ yín gbógun ò bá ṣiṣẹ́ ṣe wọ́lọ́run rínú ó sì rí pé tá à ń fún yín tó dájú ni so kó túmọ̀ sí pé ẹ̀yìn lẹ̀ ń fọwọ́ ara yín ba nǹkan ara yín jẹ́nu ọlọ́run ń já fọwọ́ ara wa ba nǹkan ara wa jẹ́ èmi ó kò yá àbẹ̀fẹ́ yín náà ni ọmọ àdìpele mọ lójú ogun ọmọ apó mẹ́rin ọfà mẹ́rin apó kan sọ ọfà mẹ́rìndínlógún àrọ̀nìwálé oníkò yìí ò sinmi ogun ogun àjàwò ẹ̀yìn ló mú kò yìí wù mí ogun dojúmọ́ ló mú lè bábá ńlá bàbá wọn sù wá lọ èmi ó kò yín láti lo ogun mọ̀ṣọ́ ń bí náà ni fún àǹfààní ẹni tí ò bá yé àbẹ́ni tó níbèrè ẹ pè mí ni ẹ bá mi sọ̀rọ̀ lórí whatsapp ni gbogbo ẹ̀ náà ní bẹ́ ńlẹ̀ ẹ jẹ́ pé whatsapp number mi fún yín 08-0-62-27-75-96 ọ̀kanu ìkejì 08-85-97-58-96 ìkejì nu kọ́ọ̀là ẹ̀mí 09-03-31-31-7-111 kọ́ọ̀là ìkejì 08-29-31-6029 iṣẹ́ yìí ó ń túdè àtúndè ní àwúrò ìsìn ní pẹ̀lú.
bo la se wa se e ti ri pore alake nunu a ma tin da ke wa tutu to ba lopolo tutu to ba ni opolo ni o e ba ra gbigbe o ba jise bayi lucky bi o si sise to amo to ba je tutu lopolo o si se te fe ko se te ba ti gbe sinu ape ba e wa mo ka eyin e wa wo eyin dada yi ti o ba ti bola ti o papola 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12 13 14 15 16 and the logo na ato yika re dada ti o fun po I to ba lopo lo ni o ato yika dada e ti ri awa mo di data re kan to ba tobi e ja fi si se ri baun e ja de ka gbe kana ka jo ta ba ti jo tan e ja ni akoko ade epopo kan to ba ti gbo dada nle akoko ade epopo to ba ti gbo ta ba ti jo tan ta ti lokun na tan n la se wa lo akoko ade un mo ti pe number mi fun ya ti whatsapp number ti call line mo si si tun so ogbo n te ba so loro ba je ke se ru aye la mo gbo abi la mo fun yin lesi mo awon ti o mo fun yin lesi na won tin fun yin te n ri o so kawon to le mo fun yin lesi o ni nkan tawon ti ba o ni nkan tawon ti ri so wo to ba need e to ba si need e ki se dandan awo o se fun yin tori nkan kan tele tori ka fi ran ra wa lowo na ni lora wa na janfa ni opolopo yin bi be on baba egba a sise si yin lowo baba egba a sise si yin lowo te fi se egba nbi egba lo egba nbi so olo lojo ni oni da wa la mo e kan si mi lori whatsapp number abi call mi oni buruko ni baje lase eduma onko ya be fe yin na ni o lati lu ogbomo so nbi yo ma rorun ire o.